أين قبر جليلكم وقبر العزيز الباذخ المتشوش وقبر العزيز الباذخ المتشوش ما في الآيات بقاه وما في الآيات ثبوت نبني البيوت وختمه تنعر تلك البيوت يموت كل البرايا سبحان من لا يموت يموت كل البرايا سبحان من لا يموت أرى الخلق يمني واحدا بعد واحد أرى الخلق يمني واحدا بعد واحد فيا ليتني أدري متى أنا ما ذيك جوي ويا ليتني لكل مري يوم سيظلم غيبه وكل إناء بالذي فيه ينضم. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله الذي خلق الموت والحياة نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وأصحابه ومن تبع هداه بإحسان إلى يوم الدين وبعد. أدوك فرام. الحمد لله. أدوك فرام. الحمد لله. أبشر يا دا روما جوابي. آمين. روما قولا مدي ومحمد. صلى الله عليه وسلم. أدوك ويلك أدوك alepe abi agboro sadu olorun meje ari wo ebun ah abi kan ri wo ebun ah sese adupo fọlọ alhamdulillah adupo fọlọ alhamdulillah ah ugo ope ti anda yi ah ale ni tanda fun allah adupo fọlọ mo alhamdulillah bàbá gbé ọpẹ́ ọwọ́ yìí sínú làákà ẹ̀ yóò dààmú ọpọlọ náà púpọ̀ ó gbọ́dọ̀ dààmú ọpọlọ ní làákà ìtúbá kún ẹni ó ṣe ni lóore lánàá tó bá jí láàárọ̀ yìí tó bá ṣe wá níkà a gbàgbé orí dàná ìka tòníláàmà rántí
awala dupe feni timpanya Allah adupe feni tinse fenue Allahu Akbar adupe feni die pe ma ye oloro re Allah ope ta da yi baba pe no la ka e ama pe ope o ti tu lasi ni Allah Allah nto si je o je tu lasi ni gboron fun re so pe ina wu wa da haka Allah Allah imi lo be ku imi lo be ni da fi le dupe na ni ma da ba wa nla ti wa si alaye ni pa ope na ita ko ba mama wa to ko al kiyama to be dikro Baba dupe si ni pe abi won si ni Islam. Won lo igbesi aye won ninu Islam. Won si kuro laye na pelu Islam. Baba won dupe fun e. Awon ba won dupe nipa pe iyan ma waye bi won se waye yen na. Allah. Won ma re nikan kan fi aye lo. Allah. O je pe awon ajoji ti o mo ri awon ni won sin ku e Allah Olorun o se ti mama be aba won dupe fun Olorun Alhamdulillah awon aba won dupe fun Olorun na le kan si nigba ti won o fi yan le awon ma alubarika ni won fi sile Alhamdulillah o ma won lo gbe dede nigba yi Alhaji wa ẹni ẹ fi mami ẹ̀mà láti orúkọ yìí. Ọjọ́ pa. Ọjọ́ pa. Alhaji wa Yunus. Wọ́n ní agbèrè níbí. Orí bí a ṣe tamọ́ ìkìrún náà ni wọ́n tamọ́ bàdà. Àwọn fara mọ́ bàdà dáadáa. Gbogbo ẹni tó bá wà ní ìkìrún tó fẹ́ lọ bàdà. Èyí lè mú wọn lẹ́yìn wá. Bẹ́ẹ̀ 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 bàbá wọ́n ti di bíye bàbá. Ní kírun. Ó fi irú ọmọ báyìí sílẹ̀ ọmọ àwọn Adégrat. Pé àwọn ti fi irú àwọn èèyàn báyìí lẹ̀. Torí ìgbà táwọn bí olóògùn bọ́ kan bá bá mi pé ẹ dákun mọ fẹ́ kẹ́ ẹ wá bí fìdáhùn mọ́ béèrè sí èké yìí ṣe tá a ṣe fìdáhùn tán. Bẹ́ẹ̀ máa wá ṣe nǹkan mìíràn tó yàtọ̀ fún fìdáhù. Orí bẹ́ẹ̀ bá ṣe nǹkan mìíràn bẹ́ẹ̀ àwa tá a wá ṣe fìdáhù yẹn náà àwa náà jẹ́ inú ìyà náà. Wọ́n sì sọ fún mi wọ́n ní kódà. Bí wọ́n bá ti dé àdúrà náà làwọn ó ṣe àwọn ó ṣe kódà àwọn ò ṣe ń jẹ fẹ́ni kankan. Ó parí. Ẹ̀yin ọ̀pá wọn jẹjẹ kújẹ kiri ni ẹnìkan kò ní ṣàlẹ́yìn ní pé kí lórí tẹ̀ sí oúnjẹ. Ẹ ò ní kọ̀ọ̀kan. Ọlọ́run sànù wa. Amina. Síwájú ọ̀rọ̀ mo kí kí fi máa mọ fẹ́. Òkè ọ̀la. Òkè ọ̀la papọ̀. Lápapọ̀. Ṣéèrù. O ti bẹ́ẹ̀ ní dákọ̀ ṣé wù. Ṣéèrù. Orí ẹ̀rí pé gbogbo láwà ní tọ́wọ̀ à ń bí. Tí wọn nìkan lọ́jẹ́ ti máa kà. Ọ̀la Akra. Tí wọn nìkan lọ́jẹ́ ti máa kà. Ẹ tó bá ń pè ṣé wù lẹ́ẹ̀kan. Ọlọ́run ni a fún wọn kan nínú àgbà. Àwa la nira wa. Bẹ́ẹ̀ni. Láti Kano. Bẹ́ẹ̀ni. Ẹ wá bá ń kí náà ibò lè yìí máa. Ọ̀la náà ìbí. Ojú rẹ̀ kí náwà ni rẹ̀ yóò funfun tó ń ká lọ ní ọyà àti wa. Àlá àwọn èsì ṣàwùdí ló ti wá. Ẹ̀rọ ń bá mi ṣàánú rẹ̀ náà. Báwùlá ìkà máa lè mú mi ní náà. Àsọ̀fàyùtì lọ́wọ́ lè mú mi ní náà. Àjẹrọ. Gbogbo ẹyin bàbá bàbá tẹ jẹ́ ìmáàsì. Àwọn ẹyin bàbá àgbà. Àwọn bàbá kékeré. Gbogbo àwọn àfáà ńláńlá. Ẹ wà níkàlẹ̀. Òkìyìn o. Òkìyìn o. Ìyọ̀rẹ́ jẹ́ o. Ẹ̀ní dògbò o. Ààbí. Ẹ̀sìn ní máa padà sí agbooru. Ààbí. Ọ̀rọ̀ àdébíwá Màhámà. Ọ̀rọ̀ ọ̀rọ̀
Oh, I knew.
me. Yeah, try o tete fa tu pe ah, pe o ni eyan ti to me. Ewu be wo no. Fa ku nbe. Bi le ba mo lara pada lori ewo glass yen meta ni o wu nbe. Inna sa ta ti ya to. Arizona, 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 Arizona,
عليكم بالمؤمنين رؤوف رحيم فإطاع الله وكل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم يا جوكو adupe fọlọrun jama alhamdulillah adupe fọlọrun jama alhamdulillah oro ku ki se wasa oro ku e se gan te yan fodure na iwo na wo gbogbo wa ba se wa yi ti e wo lo siwaju ko ro lo seyin wa wo n to ti je laye mu n to tun fe je wa wo n to fọlọrun tun kada la ko le je Allah بابا جيكو بوينا نوصاري لونو أرى الخلق يا مدين واحدا بعد واحد أفاني مرامو يتيان قدر والكيامة أرى الخلق يا مدين gbogbo panu rẹ ni di lo awọn kan ni wọn kan awọn kan ni wọn kọ lé náà njọ náà bọ ọba orí inú wọn ṣe lò tó àwọn dàmá. fàyà lè ta ní ilé ìjẹ́ ní àdìrí bàtà. من ترك الدنيا قبل أن تتركه من ترك الدنيا قبل أن تتركه ọ̀pọ̀ náà lẹni tó ti fi ayé sílẹ̀ kó tó lè báyé òfin òun náà lẹ̀ wọ́n jẹ́ ọjọ́ fún wọn ṣẹ̀ máa sọ fún ọ pé bàbá àti ẹ̀rí yín mọ́ òde ìta láàrin mú onípadà yín mọ́ náà nì ọlọ́pàá kejì man arba khaliqahu qabla an yalqahu a pàdé ọlọ́run níjọ́ kan anábì lọ́lọ́gbọ́n gidi ẹlẹ́ẹ̀kejì náà lẹni tó ti wáyé ọnú ẹni tí ń lọ rèé pàdé kó tó pàdé ẹ̀ wáyé ọnú ọlọ́run kó tó ní bọ́ọ̀lù pàdé ọlọ́run kí ló fi wáyé ọnú ẹ̀ irun kíkí àwẹ̀ gbígbà àwárẹ̀ sàrà àṣìṣe sùúrù wọ́n ti gbogbo bàmá bínú kójú rẹ̀ ọmọ apá ọpẹ́ lásán ni ilẹ̀ ni ó jẹ́
من أرضى خالقه قبل أن يلقاه. Ẹgbẹ́ lọ bá lọ lẹ̀,
Amen. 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 Am